but it's not because I'm a Fuji musician tàbá wo dáadáa ní gbogbo èdè Yorùbá ló dáa jù àwa ọmọ ṣe ń tu àwọn ọmọ ṣe ń dè Yorùbá kan náà ni ṣe mọ̀ ẹni tó bá ń fi Yorùbá yẹn kọrin tọ́lọ́run bá tún wá sọ pé o tún gbọ́ Yorùbá yẹn dáadáa yẹn ká gbọ́ jura wa lọ bẹ́ẹ̀ni sà bẹ́ẹ̀ni àwọn ọmọ arẹ́gbọ́n kọ́ ń bẹ̀ you know tá bá ń sọ̀rọ̀ nípa music Ọlọ́run bá fi kẹwàá jura wa lọ bẹ́ẹ̀ni I'm not here to define myself but mo mọ̀ pé nínú wọn ni mo wà nínú àwọn tọ́lọ́run fún lákàrẹ́ àti iṣẹ́ yìí Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ àwọn olólùfẹ́ wa náà lọ́tún lọ́sì ẹ̀yin gangan lẹ tún push wa because you know pé yìnyín kẹ́ni ṣe mí if you keep doing it I know there is good response from our fans I'm at the àbí mo ṣe ni ẹ̀gbọ́n orin kan wà proper music mo ní nínú eré Fuji Ìdẹ́kúnlé mo mà ṣàlẹ̀ alhamdulillahi o Ọlọ́run tí ò ṣe mí lóní iṣẹ́ tó jẹ́ bí mo ṣe ń kọrin bẹ́ẹ̀ náà ń jó lójú àwọn fans mi o lójú àwọn fans mi o òṣòlórin tó lè tọmọ màlá yẹn ìyẹn gangan dẹ̀ ní inspiration mi o mo ní ìyẹn gangan ní inspiration mi o tórin bàtà kókó Sule mọ́nà àwùtú o ìbá adéwálé tẹ̀bí bá ń pa láyàn ajákọ̀ ni o ṣe kìsà fún àwọn èèyàn ló ń fún wa ní inspiration ṣẹ́rí tó máa ń turn out fún ẹ positively agbára yẹn a máa pọ̀ brain yẹn a máa ṣílẹ̀ and mo dẹ̀ ti náà fúnra mi mo ti make a pledge sí gbogbo àwọn olólùfẹ́ mi pàápàá pé I will not let you down. You will not let you down. I keep thinking every day because no ìfẹ́ mi gbọ́dọ̀